gbogbo abiyamọ ayé ẹ bá mi o. Ó lọ bóde báyìí ó lọ wọ́ ọmọbìnrin èyí tí ò bá tí ì mọkùnrin rárá ní ayé rẹ̀ ó lọ mú wá parí iṣẹ́ ìsìlá. Kí ni màá fi dá obìnrin tó bàlágà àti tí ò tí bàlágà mọ̀? Ìfọ̀rọ̀ká kan tó bá ti lọ tó bá ti fi ròkà ìṣọwọ́ obìnrin kóbìnrin tó bá ti lè fi kàn tó bá lè sáná mọ̀ sí o ilé ti bàjẹ́. Inú wa dáadáa ṣá ó ṣe lọ. Kò sí. Mo fi odidi ọjọ́ mẹ́ta wá virgin kiri mi ò lè rí kankan. Ṣé bẹ́ẹ̀ ni ayé wa ti dàrú tó ni? Kí ló máa ń ṣe ẹ náà? Ọkàn mi ń sọ fún mi wípé ọmọ olórí burúkú tí ó jẹ́ kí n fọwọ́ kan yẹn virgin lọmọ yẹn máa jẹ. Má bàa lọ síbẹ̀. Báyìí. Kílẹ̀ ń gbọ́. Nígbà wo sígbà wo? Ọ̀sẹ̀ bí mi ò tẹ̀ bẹ̀rù Ọlọ́run ní èjì wo ló wà tí o ti ṣe gbogbo tó ṣe ìtòrí Ọlọ́run. Ṣé mo yìnbọn tó dún? Sẹ́jẹ̀ yọ. Àwọn yọ. Ìkìlọ̀ kan wà bẹ́ẹ̀ bíbẹ̀. Ìkìlọ̀. Kò gbọ́dọ̀ ṣubú o. Lọ́tọ̀ sí bátúmù àmì rẹ̀. Èmi ò tọ́ sí bátúmù járe. Kí ló wá rẹ̀? Níkè. Kí ni kìí ṣe? Kí kí lọ dánú mọ́ ẹ? Dẹ̀fẹ́ wíìsì ìtọ̀ mi, ìtọ̀ tí mo ṣe wà láàfin tó tọ̀. Kí ni bá ṣe sí? Ẹ mú jù. Oh, you so idiot. Sorry.